mọ̀ pé bálágbẹ̀dẹ bá ń lurin lójú kan àmì wà ń bẹ ni bí ò bá lámì kò ní máa lù ú lójú kan ṣoṣo. Mò ń tẹnu mọ́, mò ń wí, mo sì tún wí wípé àwọn Fúlàní wọ̀nyí wọ́n ní ìpinnu burúkú. Ìdí nìyí tó fi jẹ́ wípé Yorùbá fúnra ẹ̀ gbọ́dọ̀ jẹ́wọ́ ara ẹ̀ gẹ́gẹ́ bí ọmọ ọkọ. Ọmọ ọkọ ni wá. Yorùbá kì í ṣẹ̀yà tí í ṣojo. Yorùbá kì í ṣojo. Yorùbá kì í bẹ̀rù nítorí pé kò ní tọ̀nà kò sì ní mọ́gbọ́n dání ká máa bẹ̀rù níbi tí bẹ̀rù ò sí. Ọmọ Yorùbá gbọ́dọ̀ dúró gírí. N tó ṣẹlẹ̀ nìyẹn. Ọmọ Yorùbá gbọ́dọ̀ dúró gírí. Gbogbo ìpinnu Fúlàní láti fi lé wa lórí nǹkan ìní wa ni, láti fi lé wa lórí dúkìá wa, láti fi lé wa lórí ogún ìbílẹ̀, ogún àjogúnbá wa ni. Ṣó wá yẹ kó rí bẹ́ẹ̀? Kò yẹ kó rí bẹ́ẹ̀ nítorí ẹ̀ ń kọ́. Mo sọ níjó ní mo láà gbọ́dọ̀ fààyè gba ìbẹ̀rù àti ìpayà Fúlàní. Torí tá a bá fi fààyè gba ìbẹ̀rù àti ìpayà Fúlàní ó léwu gan. A gbọ́dọ̀ láyà bíi kìnìún nítorí pé ogún ìbí ti wa rè, ilẹ̀ wa rè, ilẹ̀ bàbá wa rè. Ẹnìkan ò lè lé wa ń bẹ̀. Bẹ́ẹ̀ ni ẹnìkan ò lè lé wa ń bẹ̀. Ǹjẹ́ lẹ́mọ̀dí tí àwọn ará bíi tí wọ́n fi ń kẹ́ran jẹko wa tí wọ́n tó ń pa àwọn àgbẹ̀ wa? Ó mà ṣe o. Tí wọ́n bá ṣe bẹ́ẹ̀ tán táwọn ò bá gbégbésẹ̀ tó bá yẹ yóò sọ wá dojo, yóò kó ìbẹ̀rù sí wa lọ́kàn. Ìyẹn ò ní jẹ́ ká lè dáko mọ́. Tá a bá sì ti dáko mọ́ ṣẹ́mọ tí ó tẹ̀yìn ẹ̀ yọ. Ohun tí ó tẹ̀lé náà ni ìyàn. Ẹ̀yin náà ẹ wo iye tí iṣu dà lọ́jà lónìí. Ẹ wo iye tí ọ̀gẹ̀dẹ̀ dà lọ́jà lónìí. Ó mà ṣe o. Ọmọ Yorùbá ní láti múra gírí nítorí wípé ibi tí nǹkan ń lọ báyìí tá a bá fi fààyè gbà wọ́n kí wọ́n ṣẹ̀rù bà wá, ebi ni wọ́n fẹ́ fi pa wá. Àwa ń kó àlùbọ́sà wọlé láti ilẹ̀ Haúsá. Ata ilẹ̀ Haúsá la ti ń kó wọlé. Tòmátò ilẹ̀ Haúsá la ti ń kó wọlé. Bí wọ́n bá kùnà tí wọ́n bá ní kí wọ́n má kó ata àtàlùbọ́sà wá sílẹ̀ Yorùbá láàrin ọ̀sẹ̀ kan, gbogbo ìlú mì tìtìtì nítorí pé àwọn la rọ̀gbọ̀kú lé lórí. Òmìnira Yorùbá la sì ń retí yìí. Ṣé bẹ́ẹ̀ ni ó máa bá lọ bí? Ṣé a gbọ́dọ̀ máa rọ̀gbọ̀kú lé wọn lórí? Ṣé a gbọ́dọ̀ máa gbára lé North ilẹ̀ Haúsá nítorí àwọn nǹkan tá a fẹ́ jẹ, lórí àwọn oúnjẹ tá à ń jẹ? Ṣó yẹ ká máa retí pé gbogbo ohun tá a bá fẹ́ jẹ àfi kán kó wá láti ilẹ̀ Haúsá? Ìdí nìyí tá a fi gbọ́dọ̀ jókòó tẹ̀tẹ̀rẹ̀ o, gbogbo ọmọ Yorùbá pátá. Ẹ wá farabalẹ̀ wo fídíò mi yìí. Gbogbo elétí tó mọ̀rọ̀ gbọ́, ojú tẹ́ ẹ fi ń wò mí náà ò sì ní í di. Ẹ farabalẹ̀ wo fídíò yìí ká ṣíra wá ń yè, ká gbégbésẹ̀ tó yẹ kébi ó má bàa pàlú. Lóòótọ́ wọ́n ń kógun jà àwọn abúlé wa, ṣùgbọ́n síbẹ̀ torí ẹ̀ la ṣe ń sọ pé gbogbo àwa gan fúnra wa láà dáàbò bora wa. A ní láti dáàbò bora wa. A ní láti para wa mọ́ ká má retí ọlọ́pàá, ká má retí sójà kan tàbí ìjọba kan. Torí pé ìjọba Nàìjíríà ò ṣetán láti ran ẹnikẹ́ni lọ́wọ́. Ọlọ́pàá Nàìjíríà bẹ́ẹ̀ bá lè fẹ́ dúró dé fáàbò, ọ̀tẹ̀ tán mo wí fún ọ. Ẹ jẹ́ kí gbogbo wa wà ní gírí, ká dúró gírí, ká múra wa lọ́kan, ká má sì fààyè gba ògiri wa láti lanu. Yorùbá ò gbọ́dọ̀ fààyè gba ògiri ẹ̀ láti lanu. Ẹ jẹ́ á ṣera wa lọ́kan, ká sì mú iṣẹ́ ọ̀gbìn táwọn baba ńlá baba wa tí wọ́n bẹ̀rẹ̀ ká mú lọ́kùnkúndùn. Lẹ́ẹ̀kan sí mò ń fi àsìkò yìí kí olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà. Ọ̀sẹ̀ ọjọ́ ìbí ẹ̀ la wà yìí. Birthday week wọn la wà yìí. Ẹ ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé nínú àlàáfíà, nínú ìgbéga ńlá. Ọ̀sẹ̀ yín la wà yìí. Ẹ pẹ́. Òmìnira Yorùbá, àṣeyọrí Yorùbá yìí yóò ṣojú yín. Ẹ jẹ́ tọmọtọmọ gbogbo tí ń jẹ tọlọ́hun. Ẹ máa bá mi bọ̀ nínú àwọn fídíò náà. Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Ìkànnì Yorùbá Gidi TV ni. Ẹ wò ó ọ̀nà tá a gbà ṣe tó ń jẹ́ ó fi pọ̀ nílẹ̀ Yorùbá. Àpín Yorùbá nation now yẹn tí gbogbo wa ń sọ yẹn àfi kí ọ̀pọ̀ ọ̀nù wa káyọ̀tì mórí lóko. Yes, káyọ̀tì mórí lóko. Ìyẹn ni ó ṣó pé we ready. Ẹ̀sùnkùn láwọn ilé ẹ̀sùnkùn láwọn ilé.
kí lẹ gbìn sínú ilé ọ̀rá yìí ilé nylon. Ibi la ti parí project wa. Ok, kùkúmbà lẹ gbìn sí ibà tẹ́lẹ̀. Tàbí ṣe ta fi parí ẹ̀. So òun ní àsìkò tá a máa ń gbìn kó lè bá àwọn tó ń rà lọ́wọ́ wa wọ́n ní time tó máa ń ní rẹ̀. So tá a bá máa bẹ̀rẹ̀ ṣé nígbà tí January ká tó bẹ̀rẹ̀ ṣe ní so tá a bá ti gbé kùkúmbà yẹn wọ́n máa last oṣù mẹ́rin tí wọ́n fi máa rà tán bẹ́ẹ̀ láti parí. Igbó lásán lélẹ́yìí. Rọ ibi ni àyàfọ́tọ̀ fún iṣẹ́ tó kàn sí. Iṣẹ́ wo ló kàn báyìí? So watermelon ni ó kàn tí a fẹ́ gbìn nínú. A lè gbin watermelon sílẹ̀ Yorùbá wa yìí. Pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run. Nípínlẹ̀ Ògùn yìí. Táwa ń ṣe dábí ń jẹ òde yẹn. Tí ó dẹ̀ tóbi yóò tóbi bọ̀kúabọ́kúá. Kódà tó bá injọ́ ta something good about the watermelon ni pé ẹ̀ẹ̀kan la máa harvest wọn. Ẹ̀ẹ̀kan ṣoṣo ẹ máa harvest ẹ̀ papọ̀. La máa harvest gbogbo ẹ̀. So ọjọ́ ta bá fẹ́ harvest ẹ̀ ìjọ́ ta bá fẹ́ gbìn gangan. Okay. Màá jẹ́ kẹ́ ẹ wá. Okay. Láti wá witness planting ẹ̀. Okay. Á gbé sí ìta then ọjọ́ harvest ẹ̀ máa wá. Àwọn mọ́tò tí ó wà máa kó bọ́n ṣe ń lò bọ́n ṣe ń gbé àmọ́ rí bọ́n ṣe ń kó. Bọ́n ṣe ń gbé ní bàtúbàtú yẹn gbogbo ẹlẹ́bàá. Nílẹ̀ Yorùbá wà yìí Pẹ̀lú ògo lọ́dọ̀ àti ṣoríire tó pọ̀ àfúrá. Pẹ̀lú ògo lọ́dọ̀ lọ. Àṣoríire tó pọ̀ àti tèmọ̀. So a máa bẹ̀rẹ̀ kí á ní bíbá. Ní kété tí mo gbọ́ wípé gbogbo tá à ń kó wá láti ilẹ̀ Haúsá yìí ṣe é gbìn lọ́dọ̀ wa ayọ̀ mi kún inú mi dùn mo wá wò pé kí ló tún kù ìdúró ò gbọdọ̀ sí ìbẹ̀rẹ̀ òsì àfi káyà tètè múṣẹ́ ṣe ẹ̀yìn ọwọ́ ìpẹ́nsà kéèké torí a gbọdọ̀ sọ pé dandan ká máa kó gbogbo ẹ̀ wá. Mo ti rí ibì kan tí wọ́n ti ń gbin kùkúmbà ńlẹ̀ Yorùbá wọ́n sì jórí mọ́ pé gbogbo ilẹ̀ Yorùbá yìí kò síbi tá à ti lè gbin kùkúmbà ní gbogbo ìpínlẹ̀ tí ń bẹ ńlẹ̀ Yorùbá. Mo ti rí ibì kan tí wọ́n ti ń gbin tòmátì gidi yàtọ̀ sáwọn tòmátì ọlọ́mọ wẹ́wẹ́ tí wọ́n ń gbin tòmátò gidi ata gidi oríṣiríṣi ata yàtọ̀ sáwọn ata ọlọ́mọ wẹ́wẹ́. Mo ti rí ibì kan tí wọ́n ti ń gbin kùkúmbà tí wọ́n ń gbin watermelon wọ́n ní gbogbo nǹkan kó wá fún wa láti ilẹ̀ Haúsá yẹn ó ṣe é gbìn nílẹ̀ wa torí pé ilẹ̀ wa dáa ju ilẹ̀ wọn lọ. Ẹ má jẹ́ ká wò àìdákẹ́ kú àìwòsàn rọ́ràn ẹ já tètè gbégbèsè ni o ẹ tún máa bá mi kà lọ. Yorùbá Gidi TV. Bá a ṣe ń gbáradì láti gba ilẹ̀ Yorùbá náà ni ká máa gbáradì láti bọ́ àwọn èèyàn ní ilẹ̀ Yorùbá so kán mójútó iṣẹ́ àgbẹ̀ ní ọ̀kúnkúndùn kán sì tọ́ àwọn tó bá mọ̀ nípa ẹ̀ nìkan tọ́. Thank you. Ẹ káàbọ̀ sí ìkànnì Yorùbá Gidi News. Yorùbá Gidi TV. Ó yá o. Ibì kan bẹ tó o gbọdọ̀ mọ́ wò. Wo àwọn ìròyìn, wo àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, nílẹ̀ Yorùbá. Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ìbẹ̀lẹ̀ wà yìí máa subscribe sí tẹ subscribe sí. Yorùbá Gidi TV. Tí ọ̀pọ̀ èèyàn bá rí ohun tí mo rí wọ́n á jẹ́ kí ọ̀rọ̀ mi ó jinlẹ̀ lọ́kàn wọn láti lè ṣe iṣẹ́ tí yóò mú dàgbàsókè bá àwùjọ Yorùbá.
Gidi TV. Ó jẹ́ ayọ̀ mi láti wà pẹ̀lú yín lásìkò yìí. Ṣé gan ni. Tó wà ńbẹ̀ ni pé àwọn ní support ìjọba ju àwa lọ. Ẹ kò sí nǹkan kan tí ilẹ̀ Haúsá fi sàn ju ilẹ̀ Yorùbá lọ. Iṣẹ́ àgbẹ̀ níṣẹ́ àwọn bàbá wa tí agbọ́njúmọ̀ tí gbogbo wọn ń ṣe. Iṣẹ́ àgbẹ̀ ni wọ́n fi rán ọmọ níwèé, wọ́n fi rán ọmọ ní ìlú òyìnbó. So kò sí nǹkan kan tí Haúsá ń ṣe ní ọ̀dọ̀ wọn tí àwa ò lè ṣe ń bí. Kódà ọ̀dọ̀ wa ju ilẹ̀ Haúsá lọ. Ọ̀dọ̀ wọn la ti ń kó ata wá, kó tòmẹ́tò wá, kó kùkúmbà wá. Ṣé ilẹ̀ tí wọ́n dáa jù lẹ̀ wa lọ ni? Ṣe rí n tó ṣẹlẹ̀ ni pé ní ìgbà ọ̀dọ̀ àwọn bàbá wa, àwọn náà kì í ṣe pé wọ́n gbìn ata níbí, wọ́n ń gbìn. Ó ń ṣe pé àwọn bàbá wa náà ò sì máa gbìn àwọn èso níbí, wọ́n ń gbìn. Àmọ́ àwọn bàbá wa mójútó tí wọ́n ń pè ní cash crop. Excuse me. Bíi kòkó, ọ̀pẹ, obì àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn tí wọ́n mójútó nìyẹn. So ní ọ̀dọ̀ wa níbí báyìí, àwọn nǹkan tí à ń ṣe ló pọ̀ tó jẹ́ pé àwọn mọ́lá ò lè ṣe. Kò dẹ̀ sí nǹkan tí mọ́lá ń ṣe lọ́dọ̀ wọn tí àwa ò lè ṣe ń bí. Àmọ́ lọ́dọ̀ wa ń bí ìmọ̀ ìjìnlẹ̀ ò tó. Ibi tí iṣẹ́ tó ti bẹ̀rẹ̀ gangan nìyẹn. Ní ọ̀dọ̀ àwọn mọ́là, wọ́n ní ata, wọ́n ní gbogbo ẹ̀. Àwa náà ní níbí báyìí. Tá ń gbin, àwọn bàbá wa ti ń gbin ata tipẹ́. Wọ́n ti ń gbin tòmátò tipẹ́. Àmọ́ irú tó yẹ ká gbìn, ṣé irú ẹ̀ ni wọ́n ń gbìn? Ṣé nǹkan tí ó bá òde òní mu tó yẹ kán ṣe tó ni wọ́n ṣe? Lọ́dọ̀ àwọn mọ́là lè nìsín, mọ́là ò lè gbin kòkó, ilẹ̀ wọn ò gbà. Ilẹ̀ tiwa ló gbà. Àwa lè gbin kòkó. Àwa làwa lè gbin. Mọ́là ò lè gbin ọ̀pẹ, wọn ò lè gbin obì. Bí mọ́là ṣe ń jẹ obì tó ní ọ̀dọ̀ wọn, ibi náà tí wọ́n ń kó. Wọ́n á kóbì lọ sí ilẹ̀ Haúsá ni wọ́n lè gbé. So a ní advantage níbí báyìí ju ọ̀dọ̀ wọn lọ. Àmọ́ kan tó wà ńbẹ̀ ni pé àwọn ní support ìjọba ju àwa lọ. Àwọn Haúsá ní support ìjọba tó bá dọ̀rọ̀ iṣẹ́ ọ̀gbìn. Tó bá dọ̀rọ̀ iṣẹ́ ọ̀gbìn o, mọ́là ní support ìjọba lọ́nà 100 ju àwa lọ. Ibi tí ó fi dàbí ìgbà pé mọ́là ló lè ṣe léyìí, mọ́là ló lè ṣe tọ́. Ọ̀nà wo náà gbà irú àwọn ọ̀nà wo ni wọ́n fi ní support wọn yẹn? Thank you. Àkọ́kọ́, gbogbo ìrànlọ́wọ́ tí ìjọba bá fẹ́ máa ṣe, northern side ni wọ́n fi máa ń plan ẹ̀. Northern side ni wọ́n fi máa ń plan ẹ̀. Ilẹ̀ tí wọ́n ń ṣe lẹ̀ igbó. Savannah area ni majority àwọn ilẹ̀ wọn. Bí aṣálẹ̀ nìyẹn. Tó jẹ́ pé koríko tó máa ń wù bẹ́ẹ̀ ń ṣe àwọn igi igbó ìtọ́jọ́ wà yìí. So tí lọ́yìn wọn bá fẹ́ ṣèrànlọ́wọ́, wọ́n fẹ́ kó fertilizer wà, ọ̀pọ̀ rẹ̀ ilẹ̀ Haúsá. Wọ́n bá ní wọ́n ní scheme kan, ẹ jẹ́ ká fi kíní ṣe àpẹẹrẹ. There is one agricultural program kan tí Central Bank gbé sílẹ̀. Anchor borrower scheme. Anchor borrower scheme wọ́n gbé kalẹ̀ pẹ̀lú template north ni. Àwọn fẹ́ fún àgbẹ̀ kan kó dáko ní 450,000. Inú ẹ̀ ni ó ti clear, inú ẹ̀ ni ó ti plow, inú ẹ̀ ni ó ti plant, inú ẹ̀ ni ó ti monitor, fertilization, everything, harvest. 450,000. Gbogbo ẹ̀ ṣe rí yẹn, ó ti work ní north. Torí ilẹ̀ tí wọ́n ní ilé iṣẹ́ tó lọ títí, kọ́kàn gbé tractor lọ síbẹ̀. Clear. Plow. Wọ́n ní clearing, kọ́kàn plow. Kánà ṣe plant wọn. Bẹ̀tọ̀dọ̀ wa ń bí rainforest làwa ní. Igi igbó la ní. Àwa ṣe máa bulldoze. After bulldozing, a ṣe máa plow. After plowing, a ṣe máa ṣe ridges. Àwọn tí mo sọ yẹn nípa 1 million ká. Ìjọba dẹ̀ gbé 450,000 kalẹ̀. So wọ́n consider south west nínú scheme yẹn. Ọ̀pọ̀ àwọn nǹkan tí wọ́n ń ṣe yẹn bó ṣe wá ń rí nìyẹn. Àkọ́kọ́ ni ẹ̀kejì irrigation system.
majority concentrated area ní tó ti ṣe farming ní north ìjọba ti ṣe dam síbẹ̀. Omi ti wà nílẹ̀ already. Omi ti wà nílẹ̀ farmer ó kàn lọ máa tap sí farm ẹ̀ so bó bá ní commitment kan tó máa san fún local government ẹ̀ tó nǹkankan. So ìyẹn wọ́n ti ṣèrànlọ́wọ́ yẹn lẹ̀ fún wọn. Ọ̀pọ̀ àwọn nǹkan ìgbàlódé tá a fi ń ṣiṣẹ́ ọ̀dọ̀ wọn ló wà available sí kò wà available sọ́dọ̀ wa. So a lot of that thing ó fún northern side ní opportunity ju àwa níbí ìbàyìí lọ. Ó máa wá ń dàbí wa pé northerners gan ni the original farmer nígbà pé south westerners ń ṣe farmer ọ̀fíì ọ̀dọ̀ wa ń bí gangan iṣẹ́ àgbẹ̀ ti bẹ̀rẹ̀. Kí wàá la lè ṣe nílẹ̀ Yorùbá tí iṣẹ́ àgbẹ̀ ò fi rẹ́sẹ̀ wálẹ̀ dáadáa tí ó fi dípò pé ká máa retí àwọn Haúsá kan kó àtàwá bí torí tí wọ́n bá kó àtàwá bí láàrin oṣù mẹ́fà kílẹ̀ rò kó lè ṣẹlẹ̀. Ṣẹ̀rí truth be told even kí wí ká tó sọ̀rọ̀ pé tí wọ́n bá kó wa farming is ó wà lára investment kan tí èèyàn bá rọ́nà ṣe tọ́lọ́ máa ń tètè gbàdúrà yẹn. Yes, because in farming you can also one and get two. In farming you can only sow one and get manifold. Many lórí. So that is something about farming. Ó wá depend lórí talẹ́ni tó ń ṣe. So mọ̀ nípa ẹ̀ àbí ó mọ̀ nípa ẹ̀. Mo nínú àwọn ọ̀rọ̀ tí a máa ń sọ láàrin ara wa pẹ̀lú àwọn ọmọọṣẹ́ àbí àwọn colleagues wa farming pé iṣẹ́ àgbẹ̀ òun làwọn èèyàn rí fín jùlọ. So inú Nàìjíríà mo ti rí pé ẹni tó jẹ́ pé driving níṣẹ́. So driver máa sọ fún mi pé àgbẹ̀ lòun. Wọ́n gbàgbé pé profession kan bí doctor ṣe wà yẹn bí nurse ṣe wà yẹn engineer wà yẹn bẹ́ẹ̀ náà ni farmer as a profession náà wà farming as a profession. Ẹni tí ó bá ṣe farming yóò kọ́ ni yóò mọ̀ ni. Oníṣẹ́ mi tá à ń ṣe nǹkan táwa jókòó tì nìyẹn. So báwọn èèyàn ṣe ń jí tí wọ́n mórí lé London America oko làwọn mórí. Kí wàá lè rò pé Yorùbá lè ṣe láti fi torí bàbá ń bá a lọ báyìí táwọn Yorùbá ṣọ̀gbìn owó ń bẹ lọ́jọ́ iwájú. Ibi tí àwọn èèyàn ti ní láti tètè ronú kún ọmọ tó ń ṣe. Àpín Yorùbá nation now yẹn tí gbogbo wa ń sọ yẹn àfi kí ọ̀pọ̀ ọ̀nù wa káyọ̀tì mórí lóko. Yes, káyọ̀tì mórí lóko ìyẹn ni ó show pé we ready. Gbàgede TV. Ó tó bí eléyìí tó bí éka mélòó tẹ́ fi gbin eléyìí. Gbogbo eléyìí tí a gbìn pátápátá ń sìn éka méjì àtààbọ̀ péré. 2.5 acres. Yes, which is 1 hectare. Gbàgede TV. Presently báyìí sí ní inú ọdún project mẹ́ta la yà kalẹ̀ tá a fẹ́ ṣe. A ti ń ṣe méjì lọ ó kẹ́yọ̀kan ẹyọkan tó kù máa bẹ̀rẹ̀ ní inú oṣù October. Èwo lèyí tẹ́ ẹ ti ń ṣe? Nínú first project wa òun ni àwọn ata lóríṣiríṣi. A ṣe chili pepper, a ṣe habanero, a ṣe bell pepper tó ń pè ní green pepper. So àwọn yẹn tó jẹ́ ká tètè ṣe àwọn yẹn níbẹ̀rẹ̀ ọdún ni pé àwọn oníbàárà wa tí wọ́n máa ń rà àsìkò tí wọ́n máa ń rà ìyẹn a tètè bẹ̀rẹ̀ yẹn. So nígbà tó ń jáde ó tètè ń bọ́ sí ojú ọjà. Àwọn tí wọ́n wà nílùú ni wọ́n máa bá ta ṣe wọ́n tó lọ́dún. Ẹni tó bá gbin ata lọ́dún tó bá lóun short ó yẹ kí wọ́n lọ check ẹ̀ pé bó ló ṣe ṣe báwo ló ṣe short. Because a real and cool money come out from it. Ẹni tí ò gbìn tó bó ṣe kó gbìn gan ó ń búra ẹ̀ pé nǹkan ṣe ogún ẹ̀ tó wá bọ́ kó ti. Éka mélòó lẹ́yìn fi gbìn àbí báwo lẹ ṣe ṣe bí èrè wo ló mú wá? Àwọn atawa special breed ni atata wa máa ń ṣe. Àwọn tó dẹ̀ ń rà kì í ṣe àwọn atata ń tà sí ọjà àwọn ọjà wa yìí. Àwọn ọjà wo lè wá ń tà sí? Àwọn stores ló máa ń rà supermarket lóríṣiríṣi la máa ń supply. Ẹ̀yin lè máa ń lọ bẹ̀ wọ́n fún dàbí àwọn náà. Àti ní àwọn orders just like àwọn tí à ń ṣe lọ́wọ́ ẹ̀ tomato tá à ń ṣe lọ́wọ́ ẹ̀ sìn order ẹ̀ ti wà nílẹ̀. Wọ́n ti ń béèrè fún ọ̀rẹ́dì. Order ẹ̀ ti wà nílẹ̀ so time tí ó jáde náà ni I'm plan towards
ẹ ti fún wọn ní time tán máa wá kó. Definitely they have the time. The good thing about àwọn nǹkan tá à ń ṣe ni pé tí mo sọ fún yín pé gbogbo ẹ̀ ló ní ìdẹ̀ ẹ̀kọ́. Má kàn jáde kó sọ pé nǹkan báyìí mo fẹ́ gbìn lásìkò báyìí. Ìgbà tó fẹ́ gbìn yẹn nígbà wo ni ò jáde sí? Nígbà ọ̀pọ̀ ni àbí gbọ́ wọn? Ṣégbà tí àwọn tó ní ìdẹ̀ tí wọ́n ní ìdẹ̀ ni àbígbà tí wọ́n lè rí ní anywhere? So ara àwọn nǹkan téèyàn gbọ́dọ̀ mọ̀ kí èèyàn tó sọ pé I want to do something is this. Tomato tá à ń ṣe lọ́rọ̀ ẹ̀sìn àwọn tí wọ́n ní tí wọ́n rà October end yìí the majority wọ́n dá wọn máa bẹ̀rẹ̀ because that is the time tí wọ́n ní the species yìí. Ẹ bá wo gbogbo ta wa lọ́sìn lójú tomato tẹ́ẹ̀rì tó gbádùn because of that is the season. Ẹ consider weather ẹ dẹ̀ consider àsìkò. So irú tomato project tí à ń ṣe lọ́wọ́ ń sìn tomato project yẹn a fi sórí 1 hectare of land that is 2.5 acres. Nítorí jẹ́ kó jẹ́ 2.5 acres ni pé kí ni quantity tí àwọn tí wọ́n fẹ́ rà tí wọ́n demand látọ̀dọ̀ wa. Àwọn kan produce pé kákan ṣe kó pọ̀ àbí kákan ṣe nǹkan kan káwá ṣe máa wá ẹni tí ó rà. No, a ti discuss pẹ̀lú àwọn buyers wa kí ni capacity kí lẹ fẹ́ irú species wo lẹ fẹ́ báwo lẹ ṣe fẹ́ kó rí. And that's exactly what we did on the tomato. And second project wa nìyẹn for this year. That tomato now, gbogbo tá a gbìn síbẹ̀ pátápátá is 21,000 plants. Specifically, we always try láti wà details pẹ̀lú kí la gbìn. Ó important gan. So that yóò jẹ́ kó mọ kí ló ń ṣe. Èló ni mo fẹ́ ná lé lórí, kí ni production cost mi, and tí bá fẹ́ tà kí ni market value. Gbogbo yẹn la máa ń put into consideration before anything in any project. Even tomato yẹn sin 21,000 plants ní gbogbo ẹ̀ pátápátá. But we normal a máa ń gbìyànjú láti fà àyè lẹ̀. At least iye báyìí lè kú nínú àwọn plant, iye báyìí lè má succeed, mortality rate. So no mortality rate yẹn a ti fi 1,000 yẹn lẹ̀. At worst kí ló lè ṣẹlẹ̀? Bóyá ń gbà mí kòkòrò lórí ìrọ̀lù. Ìgbà míì ilẹ̀ lè jágbe mọ́ ó máa ṣe dáadáa ní àárín àwọn nǹkan yẹn because in everyday la máa ń take account of kí ló ń ṣẹlẹ̀ ní farm. So àwọn agronomist wa wọ́n máa rìn nínú farm wọ́n lọ ṣe scouting every day, that is for activities láti yẹ àwọn plant kọ̀ọ̀kan kí ló ń ṣe wọn kí láàrin àrùn tó ti mú kí ni nǹkan tá a lè ṣe sí i tó bá nílò oògùn ètò bá nídi ìgbìyànjú ọ̀yá ká tún lọ àbí ká tún ìdí ẹ̀ ṣe something like that gbogbo ẹ̀ láyé ya máa ń ṣe. So ìyẹn ló jẹ́ ká mọ kí là ń lose nínú àwọn data analysis wa tá a bá ń take. So as at today nínú àwọn project yẹn àti 15 àwọn kò ní challenges lẹ́yìn sí. So wọ́n ti circles àwọn yẹn àwọn tó bá yẹ kán monitor tó bá gba monitoring torí gbogbo àwọn tó ń ṣe wọ́n yẹn ló lórúkọ ló dẹ̀ ní ìtọ́jú tó yẹ ká fún. So once tó bá ti check tó bá ti rí pé eléyìí o bó ṣe ń ṣe lọ yìí kò ní wòsàn ó tó wá lè ó dàbí COVID-19 ìwé tó wá lè tún kó bá àwọn tó kù a máa yọ ni á remove rẹ̀ kúrò nínú àgbo yẹn kó má bàa kó bá àwọn tó kù. So gbogbo àwọn kan báyìí la máa ń mójútó. With that we are so sure by the grace of God that at worst 20,000 will remain. So gẹ́gẹ́ bí ó ṣe ń lọ àwọn bá ṣe máa ń ṣe pẹ̀lú àwọn activities àwọn tomato yẹn ni irú stage tá a wà sí 4th stage àwọn kan wà ní ọ̀sẹ̀ kẹrin àwọn kan wà ní ọ̀sẹ̀ kẹta which is a vegetative stage wọn. So gbogbo bó ṣe wà sí ìparí oṣù yìí torí gbogbo tí a fẹ́ lò fún tomato náà ọ̀sẹ̀ mẹ́jọ péré ni. It's just 8 weeks the germination period from transplanting to harvest. So that is with that one at any time date of harvest one lay already date right at any time tí gbogbo ṣe tá à ń ṣe lójoojúmọ́ ti wà nílẹ̀ date of harvest ó ti wà nílẹ̀. With that time gbogbo expectation wa ni pé we want the whole 20,000 plants láti fún wa ní 20,000 kg which is 20 ton 1 kg per plant. Tí mo gbà lérò pẹ̀lú 1 kg per plant ẹni pé plant kan I expect kó fún wa ní
14 to 12 fruits. Irú eléyìí tí à ń ṣe lọ ẹ̀sìn òun máa tó harvest máa tó bẹ̀rẹ̀ ní ìparí oṣù yìí. Another project mi máa bẹ̀rẹ̀ nínú oṣù yìí ní October, so tí yẹn máa run wọ January, clearing ẹ̀ October ni, planting ẹ̀ November ni, November, December, January harvest ẹ̀ máa bẹ̀rẹ̀ watermelon. Watermelon yìí nǹkan tí a máa ń gbìn ní Fadil Farms and Agro, mo ti sọ tẹ́lẹ̀ náà pé àwọn ní fruit vegetables. So tomato fruit, watermelon, cucumber, ata lóríṣiríṣi, àwọn ata yẹn pọ̀ lóríṣiríṣi. Ó depend lórí kí ni àwọn èèyàn wá order, àwọn tí a fẹ́ tajà fún kí ni wọ́n order. Nínú order ata tí mo ti gbà fún January nsìn, yellow pepper wà ńbẹ̀, yellow habanero ni o, kò ń ṣe yellow bell pepper. Yellow bell pepper àti red àti green la máa ń ṣe tẹ́lẹ̀, but this mo ti ní order fún yellow habanero, àwọn ọ̀rọ̀ atarodo wa yẹn yóò wá jẹ́ yellow, kò ní jẹ́ red tó ṣe máa ń jẹ́ red, yellow. So I've have order for it now. Ìyẹn tún wà lára nǹkan tó máa join production wa ní January by the grace of God. So eléyìí tí ó kàn lẹ́yìn tomato tá à ń ṣe lọ́wọ́ ẹ̀ ní watermelon. Watermelon yẹn agbálérò pa fẹ́ ṣe 5 acres of it. 5 acres ní plan wa, project demand tí a ní àsìkò tó ń tà jù náà nìyẹn kójò tó dé. Tójò bá tún ti dé watermelon máa lulẹ̀. So kójò tó dé yẹn, that is peak period of it, and it's going to be a very very good this thing on it. Níbi tọ́rọ̀ wá dé dúró nsìn, ọ̀nà wo làwọn èèyàn lè gbà jẹ nínú àǹfààní watermelon tó wà nílẹ̀ yìí? Ẹni tó bá nífẹ̀ẹ́ láti darapọ̀ mọ́ wa fún watermelon project tá a fẹ́ ṣe, kò ń ṣe big deal. N tá à ń gbà lérò ni pé a fẹ́ ṣe 5 acres of land. 5 acres, yes. Okay. So o la fẹ́ bẹ̀rẹ̀ clearing rẹ̀ fún plantation yẹn. So ẹni tó bá nífẹ̀ẹ́ láti join wa, àwọn náà nífẹ̀ẹ́, wọ́n ní ẹ̀tọ́ láti pé èmi ní iye báyìí o, mo fẹ́ fi darapọ̀ mọ́ nǹkan tí ẹ̀ ń ṣe. So but the only maximum, àbí wọ́n náà yẹn pè, ṣé minimal ẹ̀ pè? Ṣé tó kéré jù láre? At least ó kéré jù lọ 1 million naira. Lèèyàn lè fi. Yes, ó kéré jù lọ 1 million naira. At least in time plan ni pé 1 million will cover 1 acre production. So ẹni tí ò lè mú àdá ó lè ṣàgbẹ̀ pẹ̀lú 1 million naira yẹn. A1 acre nìyẹn máa jẹ́, yẹn máa bẹ́ nìyẹn ṣe. That one will cover 1 acre production. Ọ̀sẹ̀ mélòó, oṣù mélòó ni yóò lò? Ẹ jẹ́ kí n tú désàlẹ̀ kòkó ó yá. Ní watermelon project, iye plant tó máa wà lórí 1 acre yẹn òun yàtọ̀ sí àwọn tomato. Watermelon máa ń fẹ̀ nílẹ̀ ni, so òun máa ń gba ààyè ju tomato lọ. Wọ́n àdẹ ní gbòǹsókè, ó kàn máa wà ní ẹ̀ka spread over of the land. So with that one, gbogbo plant tó máa wà lórí 1 acre yẹn is in between either 5,000 or 6,000. Either 5,000 or 6,000. So we plan láti gbin 6,000. Surviving rẹ̀ àrùn kan ó lè jẹ́ 5,000, ó lè jẹ́ 5,500, depends on the nature. So lórí 1 acre yẹn, lórí that particular 1 acre, bẹ́ẹ̀ kí lẹ́ ń pè mọ́tò mẹ́rin ló máa yọ̀ mẹ́, either 4 or 5, maximum of 5. Maximum of 5. Mọ́tò mẹ́rin. Truck. Yes, truck. Counter náà máa ń pè. Mọ́tò tó máa ń kó kíni wọn yẹn. So counter yẹn à ń estimate pé 1,000 or 1,200 depends ló máa ń kún counter tẹyọkan. As at that time ní January tó máa jáde is 500,000 naira. It's 500,000 naira. 500,000 naira. Yes, in the market. That the mọ́tò kan is 500,000. Okay. It's in between 500 to 600. The man like láti mú figure tó kiri. Ṣùgbọ́n lórí éka kan. So mo ń bọ̀ lórí éka kan yẹn sìn, ní tó dájú ni pé mọ́tò mẹ́rin àbí márùn-ún máa jáde ńbẹ̀. That's 500,000 times 5 or 4. Lẹ́yìn ìgbà tí èèyàn ti fi 1 million naira dáko yẹn. Yes. Ṣé rí 1 million naira will cover the clearing, the kit
irú àwọn kit tẹ̀rí lórí feed yẹn tá a fi ń gbé omi yẹn àwọn pipe yẹn. yes we cover irrigation kit na máa ń pè we cover it and immediately after that one the seed and the fertilization after and the workers salary of it orí yẹn people will stand by it monitoring it morning and night. ìyẹn ni 1 million naira yes that will will cover and that investment has total guarantee of bringing like either 4 or 5 vehicles of that watermelon. So it's in between, the ROI is between that 2 million or 2.5. So whatever comes of it is going to be so glaring that it must be accurate within that 4 or 5. Now I think Baba is a case study now. I will choose 4 vehicle worst case scenario. It's better for a farmer tó bá mọ tó ń ṣe. Pé ẹni tó fẹ́ invest pẹ̀lú 1 million láti fi dá oko ọ̀gbìn watermelon yìí ó máa retí pé nígbẹ̀yìngbẹ̀yìn 1 million yẹn ó máa bí 2 million naira. Yes, that is the profit now will be shared between me and the person. Okay, ẹ jọ pín èrè. Definitely. So èrè 1 million ló wà lórí rẹ̀ bẹ́ẹ̀ yẹn. Kò lè jù bẹ́ẹ̀ náà lọ. Èrè 1 million yẹn lè wá jọ máa pín láàrin oṣù mẹ́ta. Ó máa bẹ clearing will start October, planting will start November, December, January. By the ending of the January sales start. And the good thing about òun ni pé ẹ̀kan náà dá harvest. Irú àwọn tomato nsìn is either 10 weeks or 13 weeks ní harvest. Lẹ́fí máa harvest. So wọ́n máa jáde torí àwọn gbọ́dọ̀ pọ̀. Okay. Wọ́n bá ti so tí gbogbo ẹ ti so yẹn ẹ máa dúró kó pọ́n níwà tí ò bá gbó kò ní pọ́n. So àwọn tó bá ti kọ́kọ́ pọ́n ẹ jà wọn lọ. Tó bá tún máa rí bí ijọ́ mẹ́ta ijọ́ mẹ́rin bóòrùn bá ṣe ràn sí àwọn míì àtúpọ́n ẹ tó já wọn lọ. Batch by batch lọ́rọ̀ tomato. Ṣùgbọ́n watermelon is everything ripe at a go. Tí ó bá ti tóbi ó ti tóbi tán within that growth cycle. Èyí tí ò bá ní tóbi kò ní tóbi náà. So bẹ́ẹ̀ tó máa ń fún ilé ọkàn balẹ̀ ṣe rí àwọn nǹkan tí mo sọ kalẹ̀ yẹn they are born of experience. Téèyàn ti ń ṣe tó ti sábà tó ti mọ̀ ìyẹn ló máa ń jẹ́ kí a lot of people fail in farming. Wọ́n lè discuss ẹ̀ ń sìn pé ó yá o a ní project o ẹ wá invest farming mú 1 million how about 3 million. Ìyẹn ó ti sọ tí ó lè ṣe. Lórí eléyìí sìn tẹ́ pé lórí éka kan 1 million naira lèèyàn fi lè invest lórí 1 acre. Tó dẹ̀ pé nǹkan àwọn look up to ní ó kéré tán àwọn irú ẹ̀ rí 2 million naira kó jáde. That one is sacrosanct. Tó túmọ̀ sí pé ẹni lórí 1 million naira tá a ná yẹn a ti jẹ èrè 1 million naira míì ó kéré tán. Báwo lẹ ṣe fẹ́ pín èrè àyín àti bóyá nìkan ń wò mí lọ́wọ́lọ́wọ́ báyìí sìn ó ní interest ó wù láti ṣiṣẹ́ ọ̀gbìn ṣùgbọ́n kò lè máa dáko ń tiẹ̀. Ẹni kí báwo ló ń ṣe rere. Irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn ọ̀rọ̀ àjọsọ àbẹ̀wò lẹ́sìn máa ń pè ọ̀rọ̀ àjọsọ láàrin àwa àtàwọn ni. Mo nífẹ̀ẹ́ o mo lè ṣe o àkọ́kọ́ tá a fẹ́ ṣe yìí o a ní kápá ju 5 acres lọ torí ó wà labour demanding. So kò dẹ̀ sálágbàṣe tó tó yẹn. So ìwọ̀nba ntẹ̀yàn bá ní power ni kò ṣe. If I'm telling you I can do 20 acres 30 acres of it could be fly. So 5 acres lẹ fẹ́ ṣe báyìí. Yes, there is land but there is no manpower at such. A jẹ́ pé tó bá wá jẹ́ para rí èèyàn kan tó lóun fẹ́ join yín fóun fẹ́ invest pẹ̀lú yín ó wá tó èèyàn mélòó tẹ́ lè fàyè sílẹ̀ fún. As much as if that slot tó bá ti pé that's it sí ìgbà tá a ṣe. Okay. Bí éka mélòó lẹ fẹ́ fi sílẹ̀ fáwọn èèyàn kí wọ́n lè jàǹfààní. Gbogbo éka táwọn èèyàn lè jàǹfààní bẹ́ẹ̀ náà ju 3 lọ. 3 acres péré. 3 acres. We do 2 for ourselves and 3 for anybody that want to be part of the farm. Benefit nínú ẹ̀. Yes, anybody that want to be part of the farm. Okay. And ṣé Sunday on this stuff? So ẹ̀ ń ṣàlàyé bọ̀ pé wọ́n bá wá so tí wọ́n bá wá yẹn lecture ṣe wa máa sì dì pé iye percentage báyìí. We will discuss on the percentage. Me on my own
I would rather take 60%. Can you take 40%? Because I'm the one that taking the whole risk. Okay. So now, better than láti jọ jókòó sọ, anybody that wish to invest. So we talk about it and we need to agree. That's a business. There's going to be an offer and acceptance. And okay. Tó túmọ̀ sí pé ó tiẹ̀ wá kéré tán àríwẹ̀ rí téèyàn kan bá invest pẹ̀lú 1 million naira yẹn lórí éka kan láàrin oṣù mẹ́ta àbí láàrin oṣù mẹ́ta kó máa retí fún wọn á jèrè 400,000. That is very very certain and sure. Business tẹ̀ bá ṣe náà láàrin oṣù mẹ́ta tí 400,000 bá wọlé náà. Ó ní mo ṣe ń sọ nígbà tá à ń sọ̀rọ̀ pé farming business tó bá yẹ kó o mọ tó ń ṣe kò ní cost láti lose. The only problem tó pọ̀ ní nídìí iṣẹ́ yìí ni ìmọ̀. And gẹ́gẹ́ báwọn ìjọba ṣe ń pariwo farming nìkan ló ní capacity láti employ labour bí wọ́n ṣe pọ̀ tó pọ̀ jù. No matter bàbá ẹ sọ pé kò síṣẹ́ nílùú kìíní kan, farming still have open opportunity láti lè kó àwọn èèyàn. Depends on the area tó kálukú bá fọwọ́ sí. Inú àwọn training tá a máa ń ṣe aláwọn tó máa ń wá periodically 3 months to 2 months a week for training. Ṣáàyè training ṣì wà báyìí. Yes. Ẹ ṣàlàyé ẹ̀ fáwọn èèyàn tó ní interest. We train people fáwọn tó bá ní interest nípa farming. Èyí tá a máa ń gba àwọn tó bá fẹ́ kọ́ṣẹ́ yìí ni pé kó fààyè oṣù mẹ́ta lẹ̀. Okay. Yóò lè rí ìbẹ̀rẹ̀ àti parí. Bá a ṣe tá a fi gbìn kó la ṣe monitor ẹ̀ kó la ṣe kéré ẹ̀. Àwọn tó bá fẹ́ lẹ̀ nípa farming watermelon báyìí. Bẹ́ẹ̀ni àìlè kí wọ́n ṣe. Kí ni kí wọ́n ṣe báwo ló fẹ́ ṣe rìn. Lẹ́yìn kí wọ́n pè kán ṣe wá gba fọ́ọ̀mù kí wọ́n dẹ̀ san ìkọ́ṣẹ́ wọn kò ní bẹ́ẹ̀ lọ. Wọ́n á fojú rí, wọ́n á rí bá a ṣe ṣe, wọ́n á rí bá a ṣe bẹ̀rẹ̀, wọ́n á rí bá a ṣe parí. So láàrin àsìkò sásìkò láǹfààní wà fún wọn láti tẹ̀lé ẹ̀rọ. Gbogbo àwọn tí ó bá fẹ́ kọ́ nípa bá a ṣe lè gbin watermelon àǹfààní sí sílẹ̀ between now and month end fún registration. Àdẹ̀nígbò tó pọ̀ lọ́wọ́ 50,000 péré ní registration. Láti bẹ̀rẹ̀ October sí di òpin October yìí ni. Bẹ́ẹ̀ni, registration period. Láyé ní registration wà. Lẹ́yìn yẹn àwọn owó náà tó máa san. Onísanwó ju 50,000 lọ́wọ́ registration. Owó registration 50,000. Owó kọ́ṣẹ́ 50,000. Owó kọ́ṣẹ́ yẹn nìkan tó jẹ́ 50,000 nìkan ló máa san. Bẹ́ẹ̀ni. So lẹ́yìn yẹn ṣé àwọn àǹfààní mi wà tẹ́ fún tí ó dùn. Àwọn àǹfààní tí ó ní ni pé kò ń ṣe watermelon nìkan ni ó mọ̀ nípa ẹ̀. Okay. Máa mọ̀ nípa gbogbo kí là ń ṣe. Okay. Àti gbogbo àwọn tó kù ó máa mọ̀ nípa ẹ̀. Ẹ̀kejì ni pé yóò gba certificate pé àwa la trainer. Okay. Ẹ̀kẹta ni pé anytime any day tó bá ń ṣiṣẹ́ lọ tó ní ìdí ìmọ̀ àbò ní ìdí information yóò rí wa lẹ́yìn rẹ̀ gẹ́gẹ́ bí ọ̀gá rẹ̀. Tó bá jẹ́ ni à ń ṣe bẹ́ẹ̀ fáwọn èèyàn káàkiri. Tó bá jẹ́ ni tí ò ní iṣẹ́ kankan lọ́wọ́ ṣùgbọ́n ó wá rápálá rí búrọ́dà ẹ̀kan kó fún ní 50,000 naira láti wá kọ́. Ẹni yẹn ti. Ṣé ó ti níṣẹ́ lọ́wọ́ náà nìyẹn automatically? Ó ti níṣẹ́ ó sì ti ríyàn ràn lọ́wọ́ reason mo fi ló ṣorí rẹ̀ ni. Okay. Ọ̀pọ̀ ló wish wọn ríyàn help. Okay. So the only thing tá a máa ń sọ fáwọn tó bá fẹ́ wá ni pé tó bá ti mọ̀ pé o serious máa wà o. Tó bá serious tó wá dé tó wá ṣe ń sìn kò tí ì rówó láti ra ilẹ̀ tàbí rent ilẹ̀. Ṣe rí àǹfààní tẹ́yìn ó ṣe fún. Àwọn kan wà nínú àwọn tó ń bá mi ṣiṣẹ́. Fẹ́ pé training ni wọ́n wá. Okay. Àmọ́ during that training àárọ̀ ọmọlúwàbí lára wọn. Okay. A dẹ̀ dá wọn dúró. Pé kán máa lọ mọ́. Má lọ, wọ́n máa ṣiṣẹ́ pẹ̀lú wa. Kò dẹ̀ máa rówó ẹ̀. Àwọn kan wà nínú àwọn tó ti bá mi tó ti wá fún training tá a ti kọ́ lẹ́kọ̀ọ́ tó yẹ pé èmi ni mo fún wọn sí àwọn farm káàkiri. Just like bá a ṣe ń sọ yẹn sí, a lot of people ló máa ń pè wá. Àwọn ti nílẹ̀ níbì kan. Okay. Àwọn fẹ́ dá farm lẹ̀. Ṣé a lè wá máa bá mú àwọn mójútó ìtàwọn ṣe yẹn? Ọ̀rọ̀ àjọsọ ni. Àbẹ̀jọsọ. Òkè òyì ọjọ́ báyìí màá máa wo àwọn ọmọ tó wà ńbẹ̀ láti máa kọ́ wọn ní tó kàn. Iye báyìí ni wọ́n gbà. Àwọn ọmọ míì ti ṣetán lábẹ́ mi tó yẹ pé àwọn ni à ń fi ṣe aṣojú àwọn fáàmì ẹ̀ káàkiri and they are doing fine. Àwọn náà dẹ̀ ń rówó wọn. Yes, they are doing fine. In fact, one of my boy tí mo fún níṣẹ́ gbẹ̀yìn is earning around 150,000 naira supervising a farm. Monthly. Yes. Yàtọ̀ sí àwọn àǹfààní mi tó tún máa rí torí bóyá èèyàn bá jágbe mi rò bóyá kébi tún pààyàn mọ́. Ẹ̀yin yóò lè ra ta ẹ lè ra kùkúmbà ẹ lè ra tòmátò mọ́. Ẹ ta bá ra ń sin nígbà pa àmọ́ tá à ń ṣe.
tàwọn náà ra aṣọ ara bàtà àgbìn àwọn yẹn lò kọ́. So kí làwọn àǹfààní míì tó tún wà nílẹ̀ fáwọn èèyàn tó ń wò wá? Àǹfààní pọ̀ ní oríṣiríṣi bẹ̀tẹ̀ àwọn tí wọ́n bá ẹni tó bá súnmọ́ ni náà níṣẹ́ ni aláwọn ilẹ̀ tàǹtà káàkiri ní tó jẹ́ ilẹ̀ oko táwọn èèyàn ń rà tó ń ṣàǹfààní bẹ̀ àwọn èèyàn ti ra rẹpẹtẹ. People are calling from abroad and buying. Ẹ ṣàlàyé bílẹ̀ yẹn ṣe jẹ́ báwo ni. A ní àwọn ilẹ̀ tí ó ṣe é dáko fún àwọn iṣẹ́ tá à ń ṣe. So aláwọn ní 450,000 naira éka kan. Àdè láwọn tó jẹ́ pé 200,000 naira éka kan. Kí ni ìyàtọ̀? Ìyàtọ̀ ọbẹ̀ ni pé àwọn ní 450 yẹn àwọn ilẹ̀ tí wọ́n ti bulldoze. Tí wọ́n ti plow. So tó bá yẹ pé ẹni tó rà lẹ́yìn kó kàn ṣe little clearing lórí ẹ̀ kó dẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ lẹ́sẹ̀kẹsẹ̀. Omi ń kọ́? Omi bẹ́ẹ̀ ni ní àwọn ilẹ̀ yẹn. Tí odò gbàbẹ̀ kọjá ni àbẹ́ òní fẹ́ràn? Odò gbàbẹ̀ kọjá àwọn ilẹ̀ wa àti fi ṣe project a ní boreholes sí orí wọn. Lórí àwọn tí borehole yẹn wà yẹn la sọ wípé 450,000 naira. Borehole ti wà ń bẹ̀. Bẹ́ẹ̀ ni bẹ̀tẹ̀ tí ó bá ra ilé tí ó ní borehole yóò ra more than 5 acres. Tó bá ti rà ó ti di tiẹ̀ nìyẹn àti borehole. Àwọn borehole yẹn dẹ̀rẹ̀ functioning one ni wọ́n àbí? Yes, functioning one. 400,000 làwọn èyí tó ní borehole. 450,000 làwọn èyí tó ní borehole. Àwọn tó jẹ́ pé igbó ẹ̀ gan ni. Tó jẹ́ pé ẹni tó bá rà ló ṣe máa bulldoze ṣe gbogbo tó bá kú 200,000. 200,000 yẹn tiẹ̀. Wow. So ẹ ṣe ń gan ni o aláṣẹ Fadili Farms and Agro Limited. Thank you very much. Ẹ ṣe gan ni sir. Ṣé ẹ lámọ̀ràn fáwọn ọmọ Yorùbá tí ń wò wá? Àmọ̀ràn mi fún àwọn ọmọ Yorùbá náà ni pé bá ṣe ń gbáradì láti gba ilẹ̀ Yorùbá náà ni ká máa gbáradì láti bọ́ àwọn èèyàn ní ilẹ̀ Yorùbá. So kán mójútó iṣẹ́ àgbẹ̀ ní ọ̀kúnkúndùn kán sì tọ àwọn tó bá mọ̀ nípa ẹ̀ nìkan tọ̀. Thank you very much. Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Ẹ má jẹ́ àná gẹ̀rẹ̀ kalẹ̀ kó jẹ́ pé tá a bá ń fẹ́ tòmátò, tá a bá ń fata, tá a bá ń fẹ́ kárọ̀tì, tá a ń fẹ́ kùkúmbà, àfi kán máa kó wá láti ilẹ̀ Haúsá. Ẹ jẹ́ káwa fúnra wa ká máa pèsè àwọn nǹkan wọ̀nyí látọ̀dọ̀ tiwa ká lè pín káàkiri nígbà tá a bá yó tán ká pín fáwọn orílẹ̀-èdè míì. Ìyẹn ni ó jẹ́ ká mọ̀ pé Yorùbá ìlú olókìkí ni Yorùbá àwọn tá à ń ṣe yóò yẹ wá o kò ní yẹ ẹlẹ. Ọpẹ́ pàtàkì lọ gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá ẹ ṣeun gan ni ó dìgbà kan náà. Yorùbá Gidi TV. Yorùbá Gidi TV. Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́ àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo nígbàkigbà ìbẹ̀lẹ̀ wà yìí máa subscribe sí tẹ subscribe sí. Yorùbá Gidi TV. Kidnap